Currently, you are in New Jersey and you're calling for a protest in Nigeria. How do you intend to be part of this? Well, you ask the question, I guess, so that you can help expand the very rules that because I'm not in Nigeria, I should not have a right to call for a protest. I've always participated in protests. I've participated in over 200 protests. And the world has gone beyond physical engagement. Are you saying you are not going to be in Nigeria physically? Are you listening to me? How are you talking to me today? Virtually. 20 years ago, do you know how much you have to pay just to talk to me directly on TV? I have to go and sit down somewhere, So I am not here to defend whether I'll be there or not. We wait until then. But what I'm saying is that it's irrelevant. So that mo kí gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa káàkiri gbogbo àgbáńláyé níbi tẹ́ bá ti ń wò wá. Ohùn Ọmọyẹlé Sowore òun lẹ gbọ́ yẹn. Nítorí kíni, nítorí ọ̀rọ̀ protest náà ni a máa gbọ́ ti bàbá Fálànà náà, because bàbá Fálànà náà ti sọ̀rọ̀, Ọmọyẹlé Sowore sọ̀rọ̀. Ẹni tó interview Ọmọyẹlé Sowore béèrè wípé Ọmọyẹlé Sowore wà ní New Jersey, ó dẹ̀ call for protest ní Nàìjíríà. Ẹjọ́ ṣẹ́ni tó bá wà lábúròd kò gbọ́dọ̀ dá sí nǹkan tó ń ṣe ní Nàìjíríà mọ́. Ṣé gbogbo àwa tá wà nílùú òyìnbó a ti gbàgbé palẹ́bí sílé? A ti gbàgbé wípé protest tí wọ́n lọ fẹ́ ṣe, wọ́n Nàìjíríà ni wọ́n fẹ́ ṣe fún, láti lè tún ìlú ṣe, gbogbo nǹkan tó ti bàjẹ́ láti lè ṣàtúnṣe gbogbo ẹ̀ ni. Èèyàn tó bá wà nílùú òyìnbó tó bá support àwọn tó wà nílé fún protest, kò sí nǹkan tó burú níbẹ̀. A lot of people ní ẹ jókòó sílùú òyìnbó, ẹ máa fẹnu wa rough. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó yẹ kẹ́ gbóríyìn fún ẹni tó wà nílùú òyìnbó tó support bí ìyà ṣe máa tán nílùú Nàìjíríà, because ẹni tó wà nílùú òyìnbó ò jìyà. Ẹni tó wà nílùú òyìnbó kò jìyà, ṣùgbọ́n fẹ́ padà wá sílé nítorí ilé làbọ̀ sinmi, ó kò fẹ́ wá sinmi, ó fẹ́ wá gbádùn orílẹ̀-èdè ẹ̀. Ìjọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tá lè fi yangàn mọ́ ní ìlú Nàìjíríà lọ́jọ́ tòní. Ìjọ orílẹ̀-èdè Nàìjíríà ó pẹ̀lú ìlú tí a lè fi yangàn. Ẹ sọ fún wa. A lot of people náà ni wọ́n ti challenge mi náà. Irú nǹkan tó jẹ́ kí n gbé interview Ọmọyẹlé Sowore yìí wá nìyẹn. Pé Lady K ó wà ní Canada, òun ní kó lọ máa ṣe protest ní Nàìjíríà. Ẹ ti gbàgbé pé gbogbo ẹbí mi wà Nàìjíríà ni. Ṣé Canada jẹ́ bí ìlú mi ni? Ṣó jẹ́ ilé mi ni? Ṣé bẹ́yìn àgbàlẹ̀ máa sọ pé ilé làbọ̀ sinmi oko, ilé ta fẹ́ wá sinmi sídà, tí ìlú wa bá dání ṣá máa sá kúrò ń lò ní. Tí ìlú wa bá sunwọ̀n ṣá máa fi ìlú wa sílẹ̀ pà lọ sókè òkun. Ṣàṣà lẹni tó wà nílùú òyìnbó nísìn tí òun kí wọ́n lọ sílé, ṣùgbọ́n ilé tó fẹ́ lọ dà. Ilé tó fẹ́ lọ dà. Ìwọ tó bá lóòkè ó ti wà òkè nílùú òyìnbó sìn, ó wá ṣiṣẹ́, ó kó owó torí labroad, ó kó lọ sí Nàìjíríà, tí ò bá ṣọ́ra wàá jẹ gbàbọ̀ bẹ̀ ni. Tí ò bá ṣọ́ra, owó yẹn á tán ò ní rí kankan fi ṣe. Tó bá fi owó invest sí Nàìjíríà, tí ò bá ṣe investment yẹn ní ọ̀dọ̀ èèyàn tó dáa, wàá jẹ̀bi gbẹ̀yìn ni. Tí ò bá ṣọ́ra kó lájú ẹ sílẹ̀ kó tó ṣe investment, ó máa sunkún gbẹ̀yìn ni. Tó bá sọ pé òkè ó ṣe business yẹn fún rárá ẹ, owó àwọn òṣìṣẹ́, owó iná àbí company wo lẹ fẹ́ dá sílẹ̀ tí ẹ̀ nílò ná nílùú Nàìjíríà? Company wo lẹ fẹ́ dá sílẹ̀ tẹ́ nílò ná? Iná tẹ wá fẹ́ lò ní company yẹn dà kò má sí. Generator lè máa tán bẹ́ẹ̀. Ṣé mọ iye tó ń ta diesel nísìn? Tẹ fẹ́ fi rọ́ọ̀nù company for good 24 hours. Ṣé yẹn lásán kì í ṣe gbèsè? Kẹ́ tó ra diesel, tẹ máa lò ní 24 hours lójoojúmọ́. Kì í ṣe pé 24 hours ẹ̀kọ́ o. 24 hours iná yìí gbọ́dọ̀ wà standby. Ní ilé iṣẹ́ tẹ bá dá sílẹ̀ nílùú Nàìjíríà, tẹ bá fẹ́ kí ilé iṣẹ́ yẹn kó máa lọ síwájú. Ẹ máa sanwó àwọn òṣìṣẹ́, ẹ máa sanwó àwọn production, owó lẹ máa fi ra gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lò ní company yẹn. Kẹ́ tó wá san tax fún ìjọba Nàìjíríà. How are you going to make it? Tí ẹ bá múra kẹ́sọ̀ ṣòkòtò yìí kó lé, business yẹn máa collapse ni. Kí ló mú àwọn olówó Nàìjíríà tí wọn ò lè invest sí Nàìjíríà tí wọ́n lọ invest sókè òkun? Kí ló mú wọn tó lọ ṣe business sókè òkun?
ṣèbí gbà táwọn náà ti rí ní pé kò sí kankan Nàìjíríà tí ò bá ṣọ́ra dáadáa kó so ṣòkòtò ẹ kó lè business ẹ máa collapse, gbogbo owó tó lọ jìṣẹ́ jìyà fún nílùú bòmí ó máa mú. Gbogbo nǹkan tá à ń call for protest fún ni wípé enough is enough, ìyà yìí ti pọ̀ jù. ṣé rọrọ protest tó wà lẹ̀ kì í ṣe ọ̀rọ̀ wípé àwọn kan fẹ́ gbàlú àwọn kan ò gbàlú. To me, ẹni bá fẹ́ gba ìlú nísìnyí jẹ́ kó gbà, àní kí ìran wa ṣàtẹ̀wọ́kọ́ bọ́ lóko ẹrú náà. Tí a bá jàjàyè tá jàjà ṣẹ́gun, tí ìran wa dá dúró, a máa padà wá fèsì oníkálukú. Yíbò á padà sí Biafra, Haúsá padà sí Haúsá. Ilẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá máa jẹ́. Ẹ gbọ́, ilẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá máa jẹ́. Yíbò tó bá fẹ́ ṣe business lórí ilẹ̀ wa ó máa tẹ̀lé protocol. Haúsá tó fẹ́ wọnú ìlú wa ó máa tẹ̀lé protocol. O kò ní dédé bẹ́ wọlé kó wá máa kidnap àwọn èèyàn, o ní dédé bẹ́ wọlé kó wá máa pa àwọn èèyàn, o ní dédé bẹ́ wọlé kó wá máa bà yé àwọn èèyàn jẹ́. Kò ní work. Kò ní work. Gbogbo pé èèyàn jókòó sílùú òyìnbó ó ń call for protest. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. You can be in anywhere since you are in Nigeria. You can be in anywhere and call for protest. You are calling for the peace of your country, peace of mind for the people. Nǹkan tá à ń pè fún nìyẹn. Ìgbádùn wo ló wà Nàìjíríà mọ́? Ṣé ẹ mọ ohun tí Nàìjíríà sọ ni? Anyway, ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká kọ́kọ́ sáré tún gbọ́rọ̀ látẹnu bàbá Fẹ́mi Fálànà. Ẹ jẹ́ ká gbọ́ ohun táwọn náà fẹ́ sọ lórí ọ̀rọ̀ protest yìí. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wo program mo fi ọ́nà Olódùmarè bẹ̀ yín. Ẹ bá mi share, ẹ bá mi pè wọ́n gbòòrò ayé. Kákọ̀ ṣe ní ṣókí ni, kì í ṣe long video. Kákọ̀ fi ṣe kí ni? Ká fi dára wa lẹ́kọ̀ọ́ ni. Lórí ọ̀rọ̀ end bad government. Òun ni ká ṣe. Ó yá. Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu bàbá Fẹ́mi Fálànà. Ẹ jẹ́ gbọ́ títí wọn náà. Ká gbọ́ opinion títí wọn lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Ó yá bàbá, bá mi gbóhùn sókè. Given by young people before embarking on the EndSARS protest. I've followed the debate and the concern of the government or the worry of the government. The government has not denied the right of Nigerians to protest for or against the government, because that is a constitutional right. But what I think the government is worried about is the possibility that violence might occur. Again, from my experience, in protests. I mean, I've taken part in protests for over 40 years in the country. Young people or workers have never gone out determined to engage in violence all the time. Violence had always occurred going back to the 70s when students are shot, unarmed students are shot. The last time, people are now destroying our history, distorting our history by saying, in 2020, young people were violent. No. The young people took part in the protest, in the EndSARS protest, gathered in different places. In a place like Lagos, they gathered in Alausa at the secretariat. They also gathered at Lekki. And they were singing and discussing among themselves. People were giving them food. What happened was that the attack on the youth started in Alausa here when a notorious transporter in Lagos, a notorious union leader, sent his thugs to attack the unarmed youths in Alausa. They overpowered the thugs, but the police did not arrest or charge them. The same thing happened in Abuja, in Benin, in Port Harcourt and other places. And of course, until the government decided to unleash people you call hoodlums and thugs on the young people. When that did not work, the government sent troops, armed soldiers, to engage in killing of young people. Yes. In 1 week, about 99 people were killed in Lagos. I don't want to talk about Ogbomoso, Ibadan, Port Harcourt, and Benin, and other places where young people were shot at, where young people were killed. So the violence that characterized the end of the EndSARS protest was instigated and fueled and sponsored by the government. This time around, I think the government is beginning to learn from the past. I mean, last year, the Nigerian Labour Congress wanted to have a protest in
in solidarity with ASU during the strike. Oh, say no, you cannot go on strike. Hoodlums might take over. And I drew the attention of the government to the relevant provision of the Police Establishment Act of 2020, Section 83, Subsection 4, that during protest, the police shall provide adequate security for the protesters. That is the law. So what should be done, or what is expected, if there's going to be a protest and there's an announcement, is to ask the protesters, where do you want to gather, so that the police can surround the place and ensure that hoodlums, so-called, or thugs, normally employed by politicians, deployed by politicians during elections, will not take advantage of genuine protests in the country. Ṣé ti gbọ́ ṣẹ́? Bàbá Fẹ́mi Fálànà, mi ò ní wá yín tí ẹ̀ ní dòkú lójijì. Bàbá Fẹ́mi Fálànà, mo ti máa ń gbọ́ ìròyìn yín bàbá mi. Ó kọ́ dùn mí pé gbà tí mo ní opportunity àti meet yín one on one. Ọlá ìpè mi ò use mọ́ kí máa lobby mọ́ àwọn èèyàn kò jẹ́ kí meet yín. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ gbogbo nǹkan tí bàbá Fẹ́mi Fálànà sọ. Ẹ bá mi share program yìí. Bàbá Fẹ́mi Fálànà lọ sọ̀rọ̀ yìí náà. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nígbà EndSARS. Gbogbo wa la mọ̀ pé ìjọba ló bà EndSARS jẹ́. Ìjọba ló lo Woodlums láti dá EndSARS rú. And we keep on protecting these people. We refuse to come outside and say the truth. All in the name of loyalty to one person, Tinubu. We can't say the truth. Gbogbo èèyàn ló mọ̀ wípé Tinubu ló lo àwọn ọmọ Woodlums láti fi bà protest EndSARS jẹ́. Ṣé bóun ni bàbá Fẹ́mi Fálànà ti sojú abẹ́ẹ̀kọ́ yìí? Bàbá Fẹ́mi Fálànà ẹ bá mi ṣí ètò yìí ẹ jẹ́ kó dọ́dọ̀ bàbá. Ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín, àwọn ọmọ yóò ní kọsẹ̀. Wọ́n lo àwọn ọmọ Woodlums, wọ́n rí pé wọ́n succeed, the next thing wọ́n bẹ̀rẹ̀ sí ní lo military. And according to the law, that is why wọ́n dẹ̀ ti ní má sọ̀rọ̀ mọ́ nípa protest yìí. Ojú mi ò gbá ni, ó yẹ kí n ti dákẹ́. That is why ti máa support. According to the law, section kí lẹ gbọ́ tí bàbá Fẹ́mi Fálànà pé wọ́n ní according to the law ní wípé tó bá sọ pé wọ́n fẹ́ ṣe protest nílùú ní ìtàwádìí tí ń pariwo pé bó ṣe yẹ kó rí nìyẹn, ìjọba gbọ́dọ̀ provide the security. Ìjọba máa pe àwọn tó fẹ́ ṣe protest wípé ibo lẹ ti fẹ́ ṣe, ìjọba dẹ̀ máa provide the security fún wọn. Wọ́n á tún fún wọn ní ambulance in case anybody bá collapse ní rally ní protest ground, wọ́n á lè tètè rí ambulance láti fi rescue ẹ̀. Kò sí nínú òfin pé kó má ṣe protest. Why títí Tinubu fẹ́ tó fẹ́ yíwọ́ ní Lagos State? Why tí protest Tinubu tó wá mú àbọ̀dẹ̀ dání nílùú Nàìjíríà? Ṣé ẹ ti gbàgbé ní pé Tinubu lead protest fún èèyàn kan? Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń gbé orò jáde. Anyway ṣá, àwọn ọmọ ayé ti já. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé ẹ ń ṣòro, ẹ máa gbé orò jáde. Ẹ mọ̀ pé ibi táwọn baba ńlá baba yín, I'm not sorry to say this, ibi tí wọ́n fi ojú oyé mọ̀mọ́ níbi ìṣẹ̀ṣe, ibẹ̀ làwọn YouTube ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n ti lọ jù yín lọ. Igbó orò tẹ́ lè wọ̀, àwọn ọ̀dọ́ ọ̀sìn máa wọbẹ̀ wọ́n jáde. Tí ẹ̀yin bá wà ní orí èṣù, àwọn YouTube sí yìí, àwọn YouTube tẹ́ ẹ ti kọ́ níkọkúkọ tó jẹ́ wípé ìyá Nàìjíríà ló mú wọn lọ tójú bọ ẹgbẹ́ tí ò yẹ kó tójú bọ̀. Wọ́n á wọlé tọ ibi tí ẹ̀yin yẹn wà, wọ́n á mú jáde lọ. Bóyá lẹ mọ̀ pé YouTube dey para this time around, no take am for granted. Ẹ lọ pákó ẹ̀ kẹ́ gbé gbogbo òòṣà yín padà sínú ilé. Gbogbo òòṣà tí ẹ ti tó rí ti Tinubu, all in the name of wípé gbogbo yẹn ń jẹjẹkújẹ nínú ẹgbẹ́ APC. Ẹ ń jẹjẹkújẹ, ẹ ń jẹ oúnjẹ olè nínú ẹgbẹ́ APC. Gbogbo yóò lè sọ òtítọ́, ẹ lè sọ òdodo. Ẹ wá ń fi orò, ẹ fi òòṣà, ẹ fi dẹ́rù bà àwọn èèyàn. Olóró, oh I can't wait kí ìjọ yẹn kó dé. Mo máa jókòó pa sórí íńtánẹ́ẹ̀tì ni. Ẹ trust me. Màá máa gbé ní left right ni. Màá máa wo bó ṣe máa nà ẹ̀yin olóró. Ṣé rí gbogbo ẹ̀yin bàbá tó jẹ́ pé igi pósí yín ti wù lóko?
bóyá ìjọ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní gé igi pọ́ sí yín tó máa bẹ̀rẹ̀ sí ní kọ́pọ́ sí yín tí ẹ bá lọ ṣèwé agbẹjẹmọ́wọ́ kẹ gbé orí yín wọlé sínú wọn ní òòṣà tí ò bá gbèyàn á ṣèyàn bó bá ṣe báyàn ni ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá tẹ pera yín ló lóòṣà tẹ́ ń dúnmọ̀ wúwo ẹ gbé wá ẹ ra ọjọ́ ọ̀la tó dálẹ̀ fáwa yúùtù àwa tún wá dìde ń sìpa fẹ́ gbara wa lóko ẹrú ẹ tún wá ní káfò ká níṣò ẹ jẹ́ pọnà bọ sàníyà ẹ bá mi ṣí ètò yìí ẹ jẹ́ kó dọ̀dọ̀ gbogbo àwọn tó sọ pé Lady K máa sọ̀rọ̀ mọ́ kọ́mọ̀ pé mo tún ti sọ mí ojú mi ò ní gbà kọ́mọ̀ pé mo tún ti sọ mí kó tún lè ṣe èpè bọ́ bá ṣe máa ṣe ẹ jẹ́ pọnà bọ sọ ìyà ẹ̀tọ́ ìjọba ni láti sign láti tọwọ́ bọ̀wé pé ó yẹ ṣe protest tẹ́ fẹ́ ṣe kí wọ́n dẹ̀ provide the security why tí ogun kó ayé àwọn ìjọba Nàìjíríà why táwọn ìjọba Nàìjíríà tí wọ́n ya ìkà tí wọ́n ya ẹni bí èèyàn why tí wọ́n ya ẹni bí èèyàn bàbá Fẹ́mi Fálànà ti support rally lélẹ̀ tẹ́ ń gbọ́ yìí yes according to the law abẹ́ gbọ́ dáadáa ní kí n tún play fún yín kí ṣe ṣeré ọ̀rọ̀ tó wà nílẹ̀ iṣẹ́ ó máa dirty gan máa bad gan ohun tó wà nílẹ̀ yìí ẹ ní wò tán Ọlọ́run gbọ́ ẹ ní wò tán ẹ jẹ́ bá yín tún gbé wá ẹ ní wò tán kẹ́ tún gbọ́ ẹ ní wò tán ni mo sọ sẹ́ẹ̀ ó ṣú ọ̀dákú ẹ ní wò tán kí ló dé ẹ kò ya ìka èèyàn ẹ ya ẹni bí èèyàn ẹ fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú ẹ fẹ́ kí yúùtù kó rògbòdò ẹ fẹ́ káwọn yúùtù jẹ́ èèyàn ẹ ń jayé wọn máyé ẹ ń pa wọ́n nípakúpa tí wọ́n bá ajáàkì protest tó bọ̀ yìí kí wọ́n mú APC protest tí wọ́n fẹ́ ṣe tí anything bad bá come out níbẹ̀ kí wọ́n lọ mú gbogbo APC are the one behind all this APC are the one behind it ṣé APC ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń lédi rálì ni kí ló dé títí tí yín yọyẹ́ ìjọba yóò sunwọ̀n ìjọba yìí fi ara ní àwọn ará ìlú gbogbo ẹ̀yin bàbá olóró mo fìyọ́nù Olódùmarè bẹ̀yẹ including ọba àmọ́ta gbogbo yín pátápátá ẹ lọ sẹńtìmọ́mọ́kàn kẹ wọ yàrá yín kẹ wẹ̀ kẹ jẹun kẹ sùn kẹ máa wo TV kẹ máa wo bó ṣe ń lọ́nu TV tí ẹ bá gbé orí jáde ẹ mọ̀ pé àwọn YouTube sí wọ́n yàtọ̀ sí títí EndSARS ẹ mọ̀ pé kì í ṣe lásán ni wọ́n fún yín ní odidi oṣù kan tí wọ́n fi kéde ẹ mọ̀ pé gbogbo àjọ àgbáyé ló ń wò yín ẹ mọ̀ pé gbogbo ayé ló ń wò yín nítorí kì í ṣe ẹ̀yin nìkan lọ́lọ́ ń gbáyé fún ẹ gbé wá ẹ táyé ṣe ẹ fìyà jẹ àwọn ọ̀dọ́ ẹ bá yé àwọn ọ̀dọ́ jẹ́ ẹ tún wá ní kó dákẹ́ kó máa wò wọn ẹ jẹ́ pọnabọ sàníyà wọ́n á lọ ẹlòmíì nínú yín èyí tó yẹ kó ṣì lo 30 years sí láyé ìjọ yẹn ló máa fayé sílẹ̀ tí ẹ bá lọ ṣèwé agbẹjẹmọ́wọ́ ẹ mọ̀ pé àwọn yóò tún wọ́n para gidi eléyìí yàtọ̀ sí ti EndSARS ẹ gbà bẹ́ẹ̀ you cannot stop this protest ó yàtọ̀ sí ti EndSARS ṣé ní kẹ́ tètè ló máa gbé ìgbésẹ̀ bí ẹ ṣe máa wá security fún gbogbo àwọn tó fẹ́ ṣe peaceful protest tí àwọn ọmọ Woodlands yóò ní ṣeré kéré tí àwọn ọlọ́pàá ò ní yìnyín kóyè tí wọ́n máa protect àwọn ọmọ tẹ́ máa fi fún wọn ní ẹ̀tọ́ wọn say no to bad government lọ́rẹ́lẹ̀ we are going out for a peaceful protest and nothing will stop it gbogbo èyí ti Jẹ̀bú tẹ́ ń fi oògùn halẹ̀ gbogbo èyí ti Èkó wọ́n ní ọbẹ̀ Elégùṣì ìwọ tẹnu ń rùn lórí ẹ gidi wọ́n ní wọ́n ló fẹ́ gbòòrò jáde anyway ṣáàmì tí reficha information níbi yẹn wọ́n ní ṣe la ṣe ń gbọ́ so mi tí lè sọ̀rọ̀ púpọ̀ nípa ẹ̀ wọ́n lẹ́yìn lẹ́lẹ́ fẹ́ gbòòrò jáde ẹ tíráyé ẹ jẹ ṣégeyà ẹ jẹ́ tó ràn bàbá Fẹ́mi Fálànà gbọ́rọ̀ yẹn mú yes àṣírí tú ọ̀rọ̀ bọ́ òkú ọ̀rọ̀ jáde látẹnu bàbá Fẹ́mi Fálànà ẹ̀yin ẹ tí mọ ohun tẹ kò sí ẹ̀yin ìka ẹni bí èèyàn ẹ bá yí àwọn ọmọ ọlọ́mọ jẹ́ ẹ pa àwọn èèyàn nípakúpa gbogbo ayé mọ̀ pé ẹ̀yin lẹ pa àwọn èèyàn everybody knows wípé ẹ̀yin lẹ pa gbogbo àwọn èèyàn during the EndSARS. Before embarking on the EndSARS protest, I've followed the debate and the concern of the government or the worry of the government. The government has not denied the right of Nigerians to protest for or against the government because that is a constitutional right. But what I think the government is worried about is the possibility that violence might occur. Again, from my experience, in protests. I mean, I've taken part in protests for over 40 years in the country. Young people or
workers have never gone out determined to engage in violence. All the time. Violence had always occurred going back to the 70s when students are shot, unarmed students are shot. The last time, people are now destroying our history, distorting our history. By saying, in 2020, young people were violent. No. The young people took part in the protest, in the EndSARS protest, gathered in different places. In a place like Lagos, they gathered in Alausa at the Secretariat. They also gathered at Lekki. And they were singing and discussing among themselves. People were giving them food. What happened was that the attack on the youth started in Alausa here when a notorious transporter in Lagos, a notorious union leader, sent his thugs to attack the unarmed youths in Alausa. They overpowered the thugs, but the police did not arrest or charge them. The same thing happened in Abuja, in Benin, in Port Harcourt and other places. And of course, until the government decided to unleash people you call hoodlums and thugs on the young people. When that did not work, the government sent troops and soldiers to engage in killing of young people. In 1 week, about 99 people were killed in Lagos. I don't want to talk about Ogbomoso, Ibadan, Port Harcourt, and Benin, and other places where young people were shot at, where young people were killed. So the violence that characterized the end of the EndSARS protest was instigated and fueled and sponsored by the government. This time around, I think the government is beginning to learn from the past. I mean, last year, the Nigerian Labour Congress wanted to have a protest in solidarity with ASU during the strike. They said, no, you cannot go on strike. Hoodlums might take over. And I drew the attention of the government to the relevant provision of the Police Establishment Act of 2020, Section 83, Subsection 4, that during protest, the police shall provide adequate security for the protesters. That is the law. So what should be done, or what is expected, if there's going to be a protest and there's an announcement, is to ask the protesters, where do you want to gather, so that the police can surround the place and ensure that hoodlums, so-called, or thugs, normally employed by politicians, deployed by politicians during elections, will not take advantage of genuine protests in the country. Àwọn wo ni Woodlands tí wọ́n lò? Ẹgbọ́n kan tí bàbá Fẹ́mi Fálànà sọ bẹ́ẹ̀ yẹn wípé àwọn Lagos State Transportation, they are the Woodlands. Who are those people, MC and co? Ẹ lọ wo ìjà tó ṣẹlẹ̀ láàrin Koko Zaria àti MC. Mi ò mọ bẹ́ẹ̀ yìí ìyá mi ẹ̀yin bàbá mi lórí platform mi bẹ́ẹ̀ ṣe máa gbádùn fún program yẹn ni. Òun ni mi ṣe go further lórí program wọn yẹn láti máa gbé wá fún yín. Ẹ lọ gbọ́ nǹkan tí Koko Zaria sọ mo ní lọ́wọ́. Bóyá kí n lè gbé fídíò yẹn wá ká wá analyse ẹ̀. Koko Zaria ní wípé MC máa ń lo òun àtàwọn bọ́ìsì fi ṣiṣẹ́ bí ni. Ó lóun sọ wípé òun ò ṣiṣẹ́ bí mọ́. Ṣé gbogbo wa ò mọ̀ ni? Ẹ̀yin tẹ́ bá mọ̀ kẹ́ lọ mọ̀ nísìn. Ó nítorí òun ò ṣiṣẹ́ bí fún mọ́. Òun lòun ò ṣiṣẹ́ bí mọ́. Irú iṣẹ́ bí wo MC lo Koko Zaria àtàwọn bọ́ìsì tó kù fún? Kì í ṣe iṣẹ́ Woodlands ni. Ṣé kì í ṣe Woodlands ló lò wọ́n fún náà? Ó nítorí òun sọ pé òun ò ṣiṣẹ́ mọ́ ló fa ìjà láàrin àwọn. Mo ní fídíò yẹn báyìí tí Koko Zaria ń fi ẹnu ara ẹ̀ sọ báyìí. Koko Zaria ní every month MC Olúọmọ ń gba 400 million. Ṣé tẹ́ bá fẹ́ ká gbé wá ẹ kọ sí comment section ká wá analyse ẹ̀ bóyá ká dẹ̀ fi ṣe live program. Ó ní every month Koko Zaria
Koko Zaria sọ pé every month MC Olúọmọ gba 400 million. Owó kí ni iṣẹ́ kí MC Olúọmọ ṣe tó fi ní àǹfààní, tó fi ní opportunity àti máa gba 400 million lóṣooṣù ní Lagos State? Ṣebí torí àwọn politician ń lò láti fi kó àwọn ọmọ Woodlands jáde ni. Ṣebí àwọn ọmọ Woodlands tí wọ́n kọ́ lọ attack EndSARS, ṣebí MC ló kó wọn jáde. Ṣebí àwọn ló ń lò wọ́n. Òun ni Baba Fẹ́mi Fálànà sọ wípé the politicians are the one using all those Woodlands tí wọ́n lọ attack EndSARS. So kí lẹ wá sọ fún wa, ṣé irú ìgbé ayé burúkú yẹn la fẹ́ máa gbé lọ ni? Àwọn ọmọ èèyàn kan wà nílùú níta bẹ̀yẹn tí wọ́n kàwé bí ẹni máa kú, tí wọn ò rí 100,000 gbà lóṣù. Gbogbo ẹni tó bá tuntun ti ní kí n dákẹ́ lórí ọ̀rọ̀ protest yìí, màá ṣẹ́ ìpè fún yín. Ìtẹ̀ silent mi tó gẹ́. Tí ẹ bá dẹ̀ rò pé lágbára àti silent mi, mo kàn ti jó àwọn èèyàn kọ̀ọ̀kan ni. Nobody can silence me. Àwọn ọmọ tó ka ìwé tí wọ́n jẹ̀ṣẹ́ jẹ̀yà fi kàwé fi serve, wọ́n wà níta níbẹ̀ yẹn, wọn ò rí 100,000 gbà lóṣù. MC Olúọmọ tí ò lè fìdí ìgò kan hó, ó gba 400 million lóṣooṣù. Koko Zaria ló sọ síta náà. Kì í ṣe pé wọ́n kọ̀, ó sọ bí mo ṣe ń sọ̀rọ̀ fún yín ni. Ó ló dẹ̀ lo òun fi ṣiṣẹ́ bí. Irú iṣẹ́ bí wo, ẹ jẹ́ kí gbogbo the whole world, even federal government, kọ́ question Koko Zaria àti MC pé irú iṣẹ́ bí wo ló ń lò wọ́n fi ṣe. Ṣebí Woodlands ni? Ṣé wọ́n lè question wọn ni? Ìdí tí wọ́n ṣe fẹ́ kí Nàìjíríà kó dá ni. Ìdí tí wọ́n ṣe fẹ́ káwọn èèyàn gba ẹ̀tọ́ wọn nìyí nítorí ìjẹkújẹ tó ń jẹ. Ẹ lọ calculate iye ọdún tí MC Olúọmọ fi gba 400 million lóṣooṣù. 400 million. Wọ́n wọ́n máa ra mọ́tò 30 million, 20 million, 50 million. Wọ́n máa ra fún girlfriend. Wọ́n máa fún àwọn èèyàn ní àjì 800 million. 8 million jàre sorry. Wọ́n máa fún àwọn èèyàn ní àjì 8 million. Wọ́n máa fún àwọn èèyàn ní 1 million, 2 million, 500,000. Àwọn èèyàn máa gbọ́ pé MC ṣe bẹ́bẹ́ o. Ó fọ́ dídé èèyàn kan ní 8 million. Ó fọ́ dídé èèyàn kan ní 10 million. Ó fẹ́ èèyàn kan ní 500,000. Léèyàn tó ń gba 400 million. 1 million, 2 million, 3 million, títí 10 million. 10 million times 10. That's 1 million. That's 100 million. Àbí? Ẹ wá wo 100 million yẹn times 400. Times 400. Òun ni MC ń gbà. Ó kù just 100 million. Kó pé half a billion. Ha! Jehovah mi sì. Nǹkan ti ṣe wá jìnnà Nàìjíríà. Kó pé half a billion tí MC Olúọmọ ń gbà ní oṣooṣù ní Lagos State. Ẹ bá mi bi MC pé kí ló fi owó yẹn ṣe? Bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ́ bá lẹ̀ ní jẹ́ kọ́ ọmọ Yorùbá yọ ẹ máa kúkú òjijì. Gbogbo ilé yín á kú, ọ̀nà yín á kú, ilé yín á kú, gbogbo tó lọ ṣe fún yín máa dòkú lójijì because this thing is too much. Ẹ jẹ́ ká ṣe òótọ́ rọ̀. Ta ló empower MC Olúọmọ? Ṣebí bàbá Bọ́lá Ahmed Tinubu ìní. Ṣebí àwọn ló sọ MC Olúọmọ dèèyàn. Ṣebí àwọn ló ń lò fi ṣiṣẹ́. Kí MC Olúọmọ kó máa gbàdúró owó tó yẹ ní every month lẹ́kọ̀ọ́. Ní Èkó. Èyí tí wọ́n dẹ̀ lè ṣàkáǹtẹ̀ nìyẹn. Àwọn tí wọ́n lè ṣàkáǹtẹ̀ kọ́, àwọn tó fi ṣe àbẹ̀tẹ́lẹ̀ pé àbábẹ́ ẹjọ́ ẹgbẹ́lé ẹjọ́ ẹ má bínú sà. Ẹjọ́ sà ẹ bá wa gbójú bẹ̀, ẹ bá wa pa àwọn bọ́ìsì padà. Àbí tó máa tún dídí gbé fún kìsì bóyá MC gbé àwọn bọ́ìsì síta. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, gba owó lélẹ̀, ìyẹn náà tún kọ́. Ṣebí tí wọ́n lè ṣe àkáǹtì ẹ̀, owó union, ṣebí òun ni wọ́n sọ síta yẹn. 400 million. Máa gbé program yẹn wá, máa wá ṣe. Máa gbé wá. Ẹnífẹsẹ̀ máa gbé wá, máa wá analyse ẹ̀. Àwa tún fi ṣíra wa níyẹ̀, àwa fi ṣíra wa létí. Now look at the way this is going on in Nigeria. People are dying, suffering lójoojúmọ́. Gbogbo àwọn ọmọ tó kàwé kọ́ tẹ̀ máa fún wọn ní kọ́mọ́ 200,000 every month. For where? Wọ́n rí. Mo yọ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ṣetán ní Lagos State. Tí wọ́n ṣe graduate nílé èwo Lagos State. More than millions of ọmọ tó kàwé gidi. Kí lẹ́ ń síkà? Kí ni gbogbo àwọn ségò gbogbo wọn tó ń gbé síbẹ̀ kí ló kà? Gbogbo owó tó wọlé sí fún wọn àti tó fẹ́ máa wọlé fún ségò sí kí ló ní kó máa fi ṣe? Wọ́n wá máa ṣe patí, wọ́n máa dún àwọn ìyàwó oníyàwó lọ́gà ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó olé nítorí pé ọkọ ẹ̀ ò lówó lọ́wọ́ ló ṣe ló dúnkọ́ àwọn olórí púpọ̀ ọmọ onímọ́tò yìí. Àìmọye ìyàwó olé tó jẹ́ pé torí àti jẹ àti mú àti wọṣọ àti sanwó skul ọmọ. Òun ló ṣì ní gbogbo àwọn onímọ́tò yìí ṣe ń do. Ẹ wá ní ká dákẹ́ ká má sọ̀rọ̀.
federal government ló ń lo àwọn ọmọ Woodlawn, and I'm happy with this video. Ẹ bá mi share, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́. We want everybody láti bold to say the truth, so that the truth will set us free. Ní ìkórìtà tàdé òtítọ́ nìkan ló lè gbà wá. Tábà ló ṣe wọ́n fẹ́ gba Èkó ni, tábà ló fi sentimentals pé wọ́n fẹ́ gba Èkó sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. A lè bọ́ bẹ́ẹ̀ mọ̀. Opportunity comes once. Opportunity comes once. Tábà ló sọ pé wọ́n fẹ́ gba Èkó jẹ́, wọ́n fẹ́ gba Èkó, wọ́n fẹ́ ṣe kíní kan. Tábà ló ṣe yẹn lọ́wọ́ táwa. Ẹ wo, inú ìyà la máa kú sí. Èmi ò dẹ̀ ready àti kú sínú ìyà. Àwọn ẹbí mi tó wà Nàìjíríà, they are not ready to die inside ìyà. Ó gbọ́dọ̀ yè. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà yín ọba kábíyèsí ọba lùmọ̀tá yín pé mo tẹnu mọ́rọ̀ yín. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ sọ fáwọn aláwo yín kí wọ́n kó gba àwọn wọlé. Kí wọ́n kó wọlé kó má ṣe pè fẹ́ anybody tó bá ṣe protest. Ìrọ̀rùn gidi ìrọ̀rùn ẹ̀yẹ kábíyèsí. Gbogbo àwọn ọmọ ìlú kó máa lọ kó máa bọ̀. Àsìkò tẹ́ bá fẹ́ ṣe ọdún ẹ̀yà yìí kí gbogbo wọn gbówó wọlé wá sílùú. Ṣebí tó bá níṣẹ́ lọ́wọ́ ni. Tó bá níṣẹ́ lọ́wọ́ ni. Tí gbẹ̀yẹ wọn sunwọ̀n. Kó wá sílé kó wá ṣọdún. Kó develop Ìmọ̀ta. Ilẹ̀kùn Ìmọ̀ta. Ó yẹ kí Ìmọ̀ta kó ti lajú gidi. Ìlú Ìmọ̀ta. Ó yẹ kó ti lajú gidi gan ni. Ilẹ̀kùn bẹ́ẹ̀. Kí ló dé tí wọ́n sá? Kí ló dé tẹ̀ níná? Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní NEPA ọ́fíìsì lágbára gàdà ní Ìmọ̀ta. Kò sí ná. Ṣebí torí àwọn ìjọba òṣì náà ni. Kò sí nǹkan méjì. Ìjọba ló sọ gbogbo ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fòpin sí bad government. Ẹ jẹ́ kó ṣe protest. Ilẹ̀ Yorùbá gbẹ̀yìn, àwọn onílẹ̀ agbẹ̀yìn. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Àwọn alálẹ̀ agbẹ̀wò àwọn nígbì ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé ẹ̀yin ìyá mi, bàbá mi, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product táǹtà lórí platform Lady K Ìfẹ́olúwa show. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lo cream tó dáa, ọṣẹ ìwẹ̀ tó wà pa, tó máa jẹ́ kí skin yín kó jáde síta. Ẹ pè WhatsApp number mi tẹ̀ ń wò kí fún yín ní phone number wọn. Any country tẹ́ bá wà, ó máa dọ́dọ̀ yín. Gbogbo ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé àgbo lẹ fẹ́ rà láti iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin tó bá jẹ́ pé jẹ̀díjẹ̀dí ló ṣe yín, ẹ pè mí bákan náà kí fún yín ní phone number. Kẹ́ ra oògùn àgbo jẹ̀dí tó gbáski, tó mú yes. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ́ orí yín lọ, ẹ má jẹ́ kó lórí burúkú ọmọ mọ́tò kó máa fi okó ńlá, okó burúkú, okó tó ti mú oríṣiríṣi ṣe má yẹ kó fi dóyàwó yín. Ẹ̀yin fún ara yín, ẹ dó nǹkan yín fún ara yín, ẹ dó dáadáa, kẹ́ pákúrú mọ́. Ẹ̀yin tẹ́ bá wá lè ṣe, tẹ́ ní ìdíkọ́ tẹ́ máa lò tẹ́ máa fi ṣe àgúnmu ni. Ewé àti egbògi ni, òun ni wọ́n gún papọ̀ tí wọ́n sọ lódidi. Ẹ gbẹlúra, kẹ́ gbádùn ìyàwó yín fún ara yín. Ẹ má jọba yín jẹṣẹ́ ìyàwó yín. Oníjẹkújẹ làwọn ọmọ onímọ́tò yẹn. Ẹ lọ wo púpọ̀ ní gbogbo àwọn actress yẹn. Nígbà tí Fathia Balógun tó ṣe òkú bàbá ẹ̀ tó ṣe tí ò ti pọ̀ sẹ́kọ̀ ẹ̀, mo dẹ̀ ń wo àwọn actress níbẹ̀, mo dẹ̀ lanúlẹ̀ pé ẹ gbà mí. Abẹ́rẹ́ woman ló ti darúgbó kùjùkùjù báyìí. Ìdí wọn ti wọ́, àwọn ọmọ onímọ́tò, àwọn MC àgbo, wọ́n ti dó wọn nídòkúdò, gbogbo ìdí wọn ti wọ́ sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti dó wọn, wọ́n ti lò wọ́n nílòkulò nítorí owó ni o. Nítorí owó ni gbogbo wọn ṣe sátẹ̀lé àwọn ọmọ MC kiri. Wọ́n ti wá lò wọ́n. Gbogbo àwọn ìyàwó actor gan mi. Gbogbo ìyàwó actor. Gbogbo wọn ló ti lò sẹ́jẹ̀ nítorí owó. Wọ́n ti sọ àwọn ìyàwó níyàwó, wọ́n ti sọ wọ́n darúgbó òjijì níbi ìdókùdò. Ẹ fún ara yín pakuru mọ́ nǹkan yín, kẹ́dùn nǹkan yín. Ẹ pè mí kí fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ra àgúnmu. Ẹ má jẹ́ kó da àtọ̀. Ṣẹ́rí àtọ̀ oríṣiríṣi gan àìsàn ló máa dálẹ̀ fóbìnrin. Obìnrin yẹn máa gbóni because eléyìí da àtọ̀ tiẹ̀ sí, eléyìí da àtọ̀ tiẹ̀ sí, eléyìí da àtọ̀ tiẹ̀ sí. Àtọ̀ yẹn oníkálukú ló ní àìsàn lára. Oníkálukú ló ní nǹkan kan nínú bọ́dì. Wọ́n wá dájọ́ sóbìnrin lára. Obìnrin yẹn wá jẹ pọ̀tọ̀pọ̀tọ̀. A máa jẹ pọ̀tọ̀. Ẹ lọ wo àwọn celebrity yẹn. Ẹ lọ wo wọn. Ẹ lọ wo àwọn kọ̀ọ̀kan nínú wọn. Mo rí àwọn kan tí mo fọkọ̀ bò wọ́n láṣì. Mo lánúlẹ̀ ní pé àwọn ọmọ ẹ̀ ló ti di pọ̀tọ̀pọ̀tọ̀ báyìí. Jésù o. Níbi ìdókòdò ni wọ́n ti pọ̀pọ̀ púpọ̀ sí wọn lára. Ẹ má jọba yín sọ̀yàwó yín darúgbó ọjọ́. Ẹ má jọ sọ wọ́n dìyà pàtì sílé fún yín. Ẹ fún ara yín jí nǹkan yín. Ẹ̀yin tẹ̀lé ṣe celebrity náà. Ẹ mọ ibi tí àwọn yín gbéṣẹ́ lọ nítorí àìlè ṣe dáadáa yín. Ẹ pè mí lórí WhatsApp kí fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Kẹ́ ṣe nǹkan yín fún ara yín. Ojú òní tí yẹn ní ṣàṣetì lágbára Ọlọ́run ẹ̀ ní jábọ́. Gbogbo ẹ̀yin dádì tẹ̀ ń wo ètò mi. Gbogbo ẹ̀yin dádì tẹ̀ ra product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin dádì tẹ̀ help Lady K lórí platform mi. Ẹ ní jábọ́. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Ẹ̀yin lẹ máa lo àwọn ọmọ mi gbò. Ẹ máa lò wọ́n gbóbi ilẹ̀ Galilee. Ẹ máa jẹ iṣẹ́ wọn kárakára. Ojú òde ní tíyìn. Ẹ ní ìgbùkẹ́ jábọ́ bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn product yẹn,
ẹ jẹ̀bù ẹ bá wa ṣí ètò mo fi ọdún Olódùmarè bẹ̀yìn o ẹ support ministry mi o láti pàṣẹ pé ẹ bá mi ṣí ẹ kẹ́dẹ̀ subscribe sí YouTube channel mi kẹ́tọ́ notification bell kẹ́dẹ̀ fún wa top up tó bá yọ super sticker ẹ jọ ẹ̀yin special member ẹ subscribe as a special member fún mi lórí YouTube mi ojú òní tìyìn ẹ jọ ẹ bá mi subscribe special member yàtọ̀ sí subscribe general one àwọn special member náà tún wà ńbẹ̀ ẹ jọ bá mi subscribe sí special member mi náà ojú òní tìyẹn ní wọ́wọ́ ti rí àti àánú kó máa jẹ́ titi yín ní gbogbo ọjọ́ ayé lọ àti títí láéláé àmín bó ṣe jẹ́ nìyẹn ẹ yẹ kájọ sowọ́pọ̀ kájọ gba ìran wa kúrò lóko ẹrú Ọlọ́run á fún wa ṣe àní ṣìṣe ẹ̀yin tí inú bá bí Pélédikè ò lọ́rọ̀ gbọ́ ó tún ti gbẹ́nu sọ̀rọ̀ tó wà ní ẹ má bínú mo sọ di gúdà mo gbẹ́nu sí ẹ má bínú ẹ láwọ yín kẹfọ mi lò ṣé ti gbọ́ ẹ má bínú ara mi ò gbá mi ò lè wá dákẹ́ lẹ́ni bá dákẹ́ tari abádákẹ́ gbogbo àwọn tó wà Nàìjíríà èèyàn mi ni wọ́n I have to speak for them ohun ó yí Ọlọ́run pẹ̀lú bí mi ṣe gbédè tí mi mọ̀rọ̀ sọ yìí tọ́lọ́dẹ̀ wá ṣe mí lẹ́ni tó ń fèsì kámẹ́rà tó ń lanu tó ń parí rẹ̀ ó yí Ọlọ́run tó gbéṣẹ́ ilé mi lọ́wọ́ lágbára Ọlọ́run mi dẹ̀ ní ṣìṣe mi ní jábọ́ a máa jó mi ṣe láṣẹ Èdùmàrè bó ṣe jẹ́ nìyẹn ẹ bá wa pín káàkiri á tún máa fi ayọ̀ àti ìdùnnú á tún máa fi pàdé ẹ jọ ẹ̀yin tọ́lọ́run bá bless owó laptop mi ò tí ì pé ó dẹ̀ ti ń di ìtìjú gan fún mi àti máa bá yín lójú gbogbo ìgbà pé ẹ jọ owó laptop ò pé ó sú mi ẹ jọ ẹ̀yin tọ́lọ́run bá bless any amount ẹ jọ ẹ bá mi fi kún owó laptop mi mo fẹ́ ra laptop ẹ̀yin tẹ́ bá fẹ́ fún mi lówó sí ẹ mẹ́sẹ̀gì mi lórí WhatsApp kí n fún yín l'account number ẹ jọ torí Ọlọ́run ojú òní tí laptop mi ti bàjẹ́ ẹ help ministry mi ẹ ṣàánú Lady K ire o.